kẹ́ Ondo Amanui. Hooray! It's a special time to celebrate a special lady. You are a special gift to mankind. Our industrious, enterprising, caring, ọmọ ọlọ́jọ́ bí èní, oyin ṣọdún tiẹ̀ nínú afárá, òjò láṣẹ tiẹ̀ lápá, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, olójú èdè, adúmáadán. Bùsọ́lá ọmọ olóyèdè, ohùn mi kì í kì ọ́ lógúnlógún, ohùn mi kì í kì ọ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ohùn mi kì í rèlú àwọn bàbá rẹ̀. Ní ìlú Ondo, òǹlẹ̀ Ondo ẹ̀jímògún, ọmọ amúlà méjì sójú sẹ̀yìn, ẹgbẹ́yìn ò ní jajamọ́. Ọ̀jájá lèmi ò máa pè yín bódọ̀là. Ìjínigbé ni ọ aláìlágbẹ̀dẹ. Ẹ lọ máa wó orin tó ní rán. Irú àwọn bàbá rẹ̀ kọ́kọ́ gbọdọ̀ jíwé ìran wọn ò sì gbọdọ̀ wá gbogbo bẹ̀. Alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó nílé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọmọ ẹlẹ́wù wọ̀nyí ìran àwọn bàbá rẹ̀ lọ máa jí fagogo ìdẹ́mumi. Àfọwà pẹ̀lẹ́ onínúure. Bùsọ́lá o, àṣẹ ṣàmọ́dún. Ọ̀pọ̀ ẹ̀dá lọ́jọ́ bí wà tí wọn ò sí mọ́. Ọ̀pọ̀ ìjàmbá ló ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Àjálù àgbákò ìyẹn ò ṣe kà rárá. Ìbá máa ṣe Olúwa tó wà fún mi. Kí ni bá